أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله. معشر المسلمين، إخوة الإيمان، أيها الناس، أوصيكم ونفسي أولا بتقوى الله عز وجل، ومن يتق الله فهو حسبه فاتقوه. قال الله تبارك وتعالى: وما أرسلنا من رسول إلا بلسان قومه. وقال أيضا: يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير. Au nom d'Allah, louange à Allah, paix et bénédiction sur le messager d'Allah. Chers frères et sœurs en Allah, je vous recommande ainsi qu'à moi-même en premier la crainte d'Allah. Craignez-le donc. Et quiconque craint Allah, il le suffit. Allah le suffit. Nous allons poursuivre avec notre thème, la fraternité islamique et ses implications. Comme nous avons eu à le dire, il existe plusieurs types de fraternité, à savoir entre autres la fraternité adamique. La fraternité adamique, kullukum min Adam wa Adam min Turab, sallallahu alayhi wa sallam. Vous êtes tous issus de Adam, et Adam est issu min Turab, de la terre. Donc la fraternité adamique, c'est la fraternité humaine, autrement dit. Nous avons la fraternité communautaire au nombre des catégories de fraternité qui existent. La fraternité patriotique à l'échelle nationale d'un pays. Les fils et les filles de ce pays, de cette nation-là, on parlera de la fraternité patriotique. La fraternité ethnique, la fraternité clanique, la fraternité tribale, la fraternité familiale et la fraternité religieuse, pour ne citer que celle-là. La fraternité religieuse, on a la fraternité juive, la fraternité chrétienne. Les chrétiens entre eux sont des frères et sœurs. Les juifs entre eux sont des frères et sœurs. Les bouddhistes, les religions traditionnelles entre eux sont des frères et sœurs. Nous avons la fraternité islamique également, les musulmans entre nous. Je ne vais pas dire entre eux, comme si je ne suis pas musulman. Les musulmans entre nous, nous sommes des frères et sœurs. Selon vous, quelle est la plus importante de ces différentes fraternités qui existent? Si on doit partir de la considération d'appartenance ou de la considération d'ascendance naturelle, on dira que c'est la fraternité familiale.
je ne me suis pas retrouvé dans la nature comme ça. Non, je proviens d'une famille. N'eût été ma famille, je ne pourrais pas connaître les autres membres de la société dans laquelle je suis. Donc c'est d'abord la fraternité familiale, ce qu'on pourrait dire. Mais tenez-vous bien, elle n'est pas la plus importante. La plus importante de cette fraternité, c'est la fraternité religieuse. Et je vais dire plutôt la fraternité islamique, parce que ce qui nous concerne ici, c'est l'islam. Je serai juif, je vais dire la plus importante, c'est la fraternité juive. Je serai chrétien, je vais dire la plus importante, c'est la fraternité chrétienne. Mais ici, en tant que musulman, c'est la fraternité islamique qui est la plus importante. Et ce n'est pas une déclaration en l'air. Elle trouve cette déclaration, son fondement dans le Coran. Allah subhanahu wa ta'ala nous dit وَاتَّقُوا اللَّهَ الَّذِي تَسَاءَلُونَ بِهِ وَالْأَرْحَامَ. Et craignez Allah, وَاتَّقُوا اللَّهَ, et craignez Allah. Quel Allah? Allazi tasa'aluna bihi, cette entité par laquelle vous demandez les choses les uns des autres. Cette entité au nom de laquelle vous implorez la clémence des uns des autres. Et ensuite, voilà, créez également les liens de parenté. Regardez la causalité au niveau de cette ayah-là. Il dit, ittaqullah, créez Allah. Par qui tasa'aluna bihi. Il a mis la crainte d'Allah avant celle des liens de parenté, avant celle de la famille. Pourquoi? Parce que la crainte d'Allah est un pont par lequel on accède à la crainte au niveau de la famille. Quelqu'un m'aurait dit, s'il te plaît, à cause des liens de parenté qui existent entre nous, je ne vais pas l'écouter. Mais il suffirait qu'il dise par Allah où je vais l'écouter. Parce que c'est ma crainte d'Allah qui me permet de connaître la valeur de la famille. Et la ayah introductrice, Allah nous dit également là, Inna akramakum indallahi atqakum. Après qu'il ait dit, nous avons créé de mâles et d'une femelle, et nous avons fait de vous des communautés, des clans, afin que vous vous connaissiez les uns les autres. Et Inna akramakum indallahi atqakum. Nous vous avons rendu frères et sœurs, mais akramakum, le plus noble parmi vous, atqakum, c'est le plus pieux. Donc ce n'est pas la piété qu'on reconnaît la noblesse de quelqu'un. Donc ce que nous devons rechercher, c'est la piété. Et si Dieu amène cette question de piété et qu'il l'associe à la fraternité, on comprend tout facilement. Donc c'est cette fraternité islamique qu'il nous faut cultiver. Qu'entend-on par fraternité islamique? Quels sont ses tenants et aboutissants? Comment la cultiver? Quels sont les fruits qu'on peut en récolter? Donc c'est autour de ces différentes
interrogations que va s'articuler notre sermon ou nos prochains sermons par la grâce d'Allah. أقول ما تسمعون وأستغفر الله لي ولكم فاستغفروه. Implorons le pardon d'Allah car il est le meilleur des pardonneurs. Alhamdulillahi wa kafa wa salatu wa salamu ala nabiyyil Mustafa. Ẹ̀yọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, a kú pàdé ọjọ́ tòní, ọjọ́ ńlá tọ́lọ́run ọba tó yàn fáwọn mùsùlùmí láti fi máa ríra wa bá sọ láàrin ọ̀sẹ̀ kan. Orí ọjọ́ tòní náà Ọlọ́run fi ṣe wá o, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ á ṣe láyé rẹ̀ lọ́lá agbára tọ́lọ́run ọba tó fi ṣe gbogbo nǹkan. Wọ́n ní kí agi tí kò lè gbọ́ náà la fi ń sọ̀rọ̀ létí ọmọ rẹ̀. Tá a bá sì sọ ẹ̀yin jẹ̀mọ́ wa ní mọ̀ pé a létí sí àwọn àkíyèsí tẹ́ ń pè wá sí. Àwa náà láti kò fi bẹ́ẹ̀ láti lọ́lẹ̀ lọ́jọ́ àkọ́kọ́ nígbè iṣẹ́ yìí o àjọṣe ni. Gẹ́gẹ́ bí ìró tó wá bá wa, àlùfáàní wọn Ọlọ́run ọba ó ń sọ báyìí pé wa ma arsalna min rasulin illa bi lisani qawmihi. Gbogbo àwọn òjíṣẹ́ wa tí wọ́n ṣíwájú kò sí ẹ̀kan tá a fi èdè rí fi ránṣẹ́ tó ń tayọ èdè tí àwọn ẹni tá a ránṣẹ́ sí èdè tí wọ́n ń sọ. Bá a bá wà gbogbo tá a wà yí báyìí, ààrẹ àwọn ẹni tá a wà èdè tí wọ́n ń sọ èdè tọ̀rù náà ni wọ́n ń sọ. Àmọ́ Ọlọ́run ó ti fi gẹ́gẹ́ fi kẹ́ wa náà ní pé gbogbo ayé ni o, àwọn èdè kan bẹ tó já sí wípé ibi tá a bá ti gbé pàdé tá a jẹ́ èdè ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn èdè kan bẹ́ẹ̀ tí máa ń pa gbogbo èèyàn pọ̀. Ààrẹ náà ní fúnṣẹ́ tá à ń sọ yí báyìí. Ìyẹn ń bẹ tó já sí wípé kòtòkòlí náà ló ń sọ, ìyẹn ń bẹ tó ń sọ ègùn, ìyẹn ń bẹ tí ń sọ Haúsá tí ń sọ Dèndí. Àmọ́ àrí pé fúnṣẹ́ ó pa gbogbo wa, ó pa wá pọ̀. Ó tún bàtà ń ṣe yí báyìí gbóhùngbóhùn ó ń gbé lọ́dún ó ń gbé lọ́sì. Wa ma yudrika la'allahu yazakka aw yazakkaru fatanfa'ahu zikra. Ṣàmì àmọ́ inú àwọn ìtàn tí ìgbẹ̀sìn tó já sí pé ilẹ̀ wọn láwà tálámà tó létí ní ohun tá ń sọ tó já sí pé gbólóhùn kan sí méjì náà ni ó gbọ́ lẹ́nu wa tí ó sọ pé ìgbà báyìí wà nú ẹ̀sìn báyìí náà pápá látara gbólóhùn kan méjì tó gbọ́ yìí ló sì ní ashhadu an la ilaha illallah. Ẹ bá mi wá mọ́ mi lọ o, mo fẹ́ kí n wo èyí tí mo ń ṣe tẹ́lẹ̀ mo pàtì mi ṣe mọ́ o ẹlẹ́ tó mọ̀. Sábàbí tó fi já sí wípé èdè tí ìmáàmù gbọ́ nígbà tí mo mọ̀ gbọ́tọ̀ rò bó sì já sí pé ló pa gbogbo èèyàn pọ̀ nínú agbègbè tá a wà yí báyìí náà lè fi fọ́nsẹ́ o. Là ń fi mú wá báyìí àwọn àti Yorùbá tí ó pa gbogbo wa pọ̀ jù á fi ṣe kí ni á fi kún. Kàbáàsì wá sọ èdè fọ́nsẹ́ náà òun náà tún pín ìkójẹ lálàá látàrí pé kí ni àwọn ọ̀rọ̀ mi ń bẹ ẹgbẹ́ ní kí n ṣe ojúbà ó dà gẹ́gẹ́ bí dókítà ni tó fẹ́ wò yẹn sàn. Àmọ́ iṣẹ́ tí ẹni tí ń ṣe ojúbà tó gbà àwọn àmójú tó ń fẹ́ wò sàn náà ni àwọn àmójú inú àwùjọ, àwọn àárẹ̀ ọkàn, àárẹ̀ ẹ̀mí náà lòun fẹ́ wò sàn. Àwọn ẹni tá a bá sì ń bá sọ̀rọ̀ àwọn ààrẹ kan bẹ tó já sí wípé ibi tí máa ń ṣẹ́yọ kó nínú àwùjọ náà lọ́dọ̀ àwọn ọ̀mọ̀wé, àwọn akọ̀wé. Irúfẹ́ àwọn ààrẹ bẹ́ẹ̀ tẹ́ ẹ bá fi èdè Yorùbá
tẹ́ ẹ bá fẹ́ fi ṣe wúdúbà ọ̀rọ̀ náà ò ní wọ̀ wọ́n láṣàkẹ́ ara káńkán rí kìnnìkìnnì ń tà ń sọ. bákan náà làwọn míì ń bẹ tó já sí pé àwọn nǹkan nìta afẹ́ gbéyẹ̀wò àwọn tó bá rúdù náà làwọn táwọn sọ èdè abínibí Yorùbá tó bá ti wọ́n ṣe fi sọ kò níye wọn. àmọ̀ṣe kí ni àmọ̀ṣe níwọ̀ fún wò sí lọ́dọ̀ tá a bá wá sí kúbà tẹ́ ẹ̀ bá gbọ́ fún ṣe pálípálí ọmọ ìyá yìí lẹ́nu o. òjò tá a bá wá tí fún ẹsẹ̀ bá kó Yorùbá tó já sí wípé àdúrà nìkan la kẹ̀kẹ́ sí Yorùbá ọmọ ìyá wa lẹ́nu o. àwọn tá a dojú ọ̀rọ̀ kọ èdè táàbì sọ fún wọn táàbì mà tí ó sì fi yé wọn náà nílẹ̀. èyí ìgbà yóò jẹ́ ẹ̀sọ́ tó ṣe pàtàkì. ẹ̀wọ́ Ọlọ́run tó pè wá sákèésí à ń fi dédé àkókò yìí báyìí à ń fi kí wọn àtàwọn àtẹ̀yìn ájèrè láyé o ájèrè láti kìámà lọ́la agbára tọ́lọ́wọ́ ọba tó fi ṣe gbogbo nǹkan. ọ̀rọ̀ tá ń bá bọ̀ ká mẹ́lúbà nílẹ̀ ẹ̀jọ́ náà ni ọ̀rọ̀ ìjọmọ̀ ìyá nínú ẹ̀sìn. a sì wá wípé ìjọmọ̀ ìyá ó pín lóríṣiríṣi àmọ́ ìjọ bí ń gbàjù pé kí á mójútó náà ni ìjọmọ̀ ìyá nínú ẹ̀sìn. báwo ni ìjọmọ̀ ìyá wa nínú ẹ̀sìn báwo ni ó ṣe fún eré. àwọn èso owó náà ni ìjọmọ̀ ìyá nínú ẹ̀sìn àwọn èso owó ní máa ń so àwọn ọ̀gbẹ́ tá padà ní àǹfààní àti bára wa sọ náà nìyẹn. inú pé tá a bá mójútó ìjọmọ̀ ìyá nínú ẹ̀sìn ló jẹ́ kí ìjọmọ̀ ìyá nínú ìlú kó rọrùn fún wa ló jẹ́ kí ìjọmọ̀ ìyá nínú ẹbí kó rọrùn fún wa ló jẹ́ kí ìjọmọ̀ ìyá nínú àwùjọ kóhun náà kó ṣe kí ni kó rọrùn fún wa. tá a bá ń sọ gbọ́mọ̀ ìyá mi ni ẹ̀sìn kan náà lájọ́ sí kí ojúṣe rẹ tó ń ṣe bàtó jẹ́ gbọ́mọ̀ ìyá ẹ̀ ni. kí ni ìsìláàmù tó ń sọ pé ẹ̀sìn kan náà lájọ́ sí kí ni ohun tó pa á níyànjú nígbè ká máa ṣe tábàmù gbọ́mọ̀ ìyá ni wá lóòótọ́. gbogbo àwọn nǹkan ni a máa mẹ́rùbá lọ́lọ́gbọ̀n òjò kan nígbà tá a ti mọ̀ ń pè ìjọmọ̀ ìyá nínú ẹ̀sìn òun ló ṣe kí ni òun ló ṣe pàtàkì jù. kọ́lọ́mù ọba àlejò ọlá kó kún wa kó pẹ̀lú wa kó tì wá lẹ́yìn. àwa tá a fẹ́ kí jímọ̀ dùn ní Ọlọ́run jẹ́ àríjú pọ̀lú ìdùnnú àtayọ̀. méjì ni jímọ̀ pín sí ìdákan inú ẹ̀ náà láti kókó yí báyìí. ìdákan tó kù ti ń jẹ́ pé ká kírun Ọlọ́run kò fi wọ̀ wá lọ́rùn o lọ́dá ìlú méjì tọ́lọ́run ọba. gbogbo àwọn òkú wa Ọlọ́run bá wa kẹ́ wọn kó bá wa jẹ wọn kó yọ ń sáàbọ̀ wọn láàdáa àdúrà láàdáa sàrà Ọlọ́run kó ṣe ló jẹ wọn. àwọn bàbá wa alọ́mọ̀lẹ́ gbà pé Mọ̀lánà Sheikh Muhammad Hamid Ìgbàyílọ́lá Ayélabẹ́gàn àlékún kí a ti di ẹ̀rọ bá wa ṣe fún wọn wájú wọn Ọlọ́run tó da ẹ̀yìn wọn Ọlọ́run bá ṣàmójútó ẹ̀ ọlá ìlú méjì tọ́lọ́run ọba. gbogbo àwọn tára òyà àlàáfíà ara Ọlọ́run bá yọ̀lẹ́ fún wọn o. àwọn náà tára òkọ̀ wọn dún táǹpé tiwa káàkiri àjíǹde àlàáfíà Ọlọ́run tó mọ̀ jẹ́ fún wa o. gbogbo àwa tá a ní sọ̀rọ̀ gbogbo àwa tá a ń tà kan iṣẹ́ ìṣekó wa Ọlọ́run kó fàlùbáríkà sí àmọ̀ jẹ àmọ̀ mu àmọ̀ ná àmọ̀ lò Ọlọ́run tó mọ̀ wọ́n wo ọlá ìlú méjì tọ́lọ́run ọlá ìlà ìlọ́gbà ọlá ìlà ìlọ́gbà ọlá ìlà ìlọ́gbà. gbogbo àwọn ọmọ iléèwé Ọlọ́run kó fi àlùbáríkà kó fi sílé ẹ̀kọ́ wọn. a ti ṣẹ̀bẹ̀rẹ̀ ọdún tuntun ní gbogbo ohun tí máa ń jẹ́ ìdíwọ́ fún ni tí yóò fi yege tí yóò sì fi lu àlùyọ níparí ọdún ọlọ́mọdé àṣekúngẹ́ ọlá ìlú méjì tọ́lọ́run ọlá ìlà ìlọ́gbà Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. àwọn bàbá wa Khalifa Ìgbàyílọ́lá Mọ̀lánà Sheikh Abdul Basi àfàtẹ́niọlá àrọ̀wó àìlóhùn tó lè wà Ọlọ́run bá wa lákìísí wọn. ìpàdé àwa àti wọn Ọlọ́run tó dá Ọlọ́run tó dùn. bàbá bá kú bàbá ní máa ń kú àyè ìdùnnú àyè àṣẹ tọ́lọ́run gbé wọn sí Ọlọ́run lórí àṣẹ lẹ́nu wọn ọlá agbára tọ́lọ́run ọba tó fi ṣe gbogbo nǹkan ọlá la ilaha illallah. gbogbo àwọn jàmáà ní mọ́sálásí ìhun tá a fi méjọ́mọ̀ ẹ̀yà òdodo tọ́lọ́run ti ṣe fún wa Ọlọ́run ní ìbàjẹ́ o èyí tọ́lọ́run ò tí ì ṣe Ọlọ́run yóò dẹ̀ fún wa o
ètò ọlọ́run ò tí ì ṣe ọlọ́run yọ̀dẹ̀ fún wa o gbogbo àwọn elétò táà fi wọn mọ́sálásí táà fi máa súnmú sí ọlọ́run ọba lóòdúró tọ̀ gbèsè ayé tiwa náà ọlọ́run dúró tọ̀ gbèsè ayé tiwa náà la ilaha illallah muhammadu rasulullah sallallahu alaihi wasallam dímọ̀ tò ní ọlọ́run ní ṣe láti máa o dímọ̀ tò ní ọlọ́run ní ṣe láti máa o dímọ̀ tò ní ọlọ́run ní ṣe láti máa o àwọn bàbá president alhaji muhammadu rauf bádáwù àdìgún mùtáíwù ọlọ́run dáàbùn bá wa lọ́rẹ̀ èyí iṣẹ́ ọlọ́run tẹgbé dání ọlọ́run ti ní ẹgbẹ́ kalẹ̀ náà àpadà sí ibú tí wọ́n ń bá níbi ẹ̀ ọlọ́run ní díẹ̀ mọ́ o àpadà sí ìbà ọlọ́run ní díẹ̀ mọ́ o gbogbo àwọn tí wọ́n á rọ kiri kárí tó fi já sí pé ní rọrùn láti ṣe ọlọ́run ó ṣe rọrùn fáwọn náà o lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbàlagbà ọlá ìlú méjì tọ́lọ́run ọba àwọn ìyá wa ìyá àdínì ọlọ́run ọba ọkùnrin ó bá pẹ̀lú ló tì í lẹ́yìn ẹ̀yìn tí àdúrà náà kó jẹ́ ká ti dájú àmọ́ àyíká àwọn ìjọba wọ́n ń wọlé lọ́lọ́kan òjò kan ká lè fún wọn ní àǹfààní àti báwọn ní o náà ló padà bí ń fa àdúrà náà bí ń fa nílẹ̀ díẹ̀ báyìí bájẹ́ bẹ́ẹ̀ àmọ́ sálámà ọ̀pọ̀ èèyàn tí ìmáàmù bá tẹ̀ lágbo tí ìwọ̀n bá bá jẹ̀ mọ́ ni ẹ máa rí pé náà ìmáàmù náà ti wà síkì jù púpọ̀ ó tẹ̀ lágbo bẹ́ẹ̀ àmọ́ tó bá tún pẹ́ jù lọ àmà ṣe ní kíni àmà ṣe ní wọ̀ fún òsì sùúrù ọlọ́run fún wa wọlé agbára tọ́lọ́run ọba tó ní sí gbogbo nǹkan wọlé la ilaha illallah muhammadu rasulullah sallallahu alaihi wasallam subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim allahumma a'izza al-islam wal muslimin wa azilla shirka al-mushrikin wansurna wansur ansar ad-din وعالج أعداءنا وأعداء الدين وعالج أعداءنا وأعداء الدين وعالج أعداءنا وأعداء الدين سبحانك اللهم وبحمدك نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين قوموا للصلاة